Today is their day, celebrating their 40th birthday here on Earth. I am particularly very happy, and I know that we, according to the scriptures, we must rejoice with those who are rejoicing. So I'm here to rejoice with them, to encourage them, and to show that I am a father to them. Okay, he's here to show that he's a father to them. He's a true father indeed. Elope lati gba laye awa o. E ma lope lati gba laye awa o. Ni ba ti aro ipile aye wa wa. Ni ba ti aro ibite mu ade. Agboju wa soke awo ibite mu wa lo. Awa ri pe o elope lati gba laye awa o. Patapata nla operegede ogo olori ki e gba gbeje oba ti gbogbo aye farati ti o farati nkankan. E ma lope lati gba laye awa o. To bari be oluorun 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 o agbo pe ta wa mu wa o. Oju ti ri to